Oríṣiríṣi oúnjẹ ní ń bẹ ní ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá wa. Àwa kì í jẹwé bí ẹranko, a kì í jẹ ṣúgà bí abo èèrà. Ata ni. Yorùbá gbàgbọ́ wípé ẹ̀mí tí ò jata ẹ̀mí yẹpẹrẹ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ ni Yorùbá ní, ó sì dá lórí ìletò àti ẹ̀gàn Yorùbá náà. Fún àpẹẹrẹ, láfúré tí ẹ gbà o, iyán ni Oǹdó mọ̀ jẹ, Ìjẹ̀bú kádùn ìfọ́kọrẹ púpọ̀, àbùlà eléwé dúdú ni ti ìlú Ẹ̀bá Ọ̀dàn tí gbogbo wa mọ ìnagijẹ rẹ̀ sí Ìbàdàn. Lórí fọ́nrán Bàbá Yorùbá, a ó máa yànnàná bí a ti po èròjà pọ̀ tí fi di gbòógì oúnjẹ Yorùbá. Orúkọ mi ni Èkàn Ẹ̀dá ọmọ Ayílára, ọmọ onígi mẹ́ta níṣòkù, ọ̀kan ń sowó, ọ̀kan ń sọmọ, ọ̀kan ń ṣàìkú baálé ọ̀rọ̀. Èmi ìṣọmọ àlè Ìjẹ̀bú o, kàn bẹ́mi pọ́n bá níbẹ̀ akẹ́ni.